Assalamu alaikum warahmatullah. Akabo síbi ètò wa lẹ́ẹ̀kan sí gẹ́gẹ́ bí ohun tí à ń bára wa sọ ó kó jásí pé nínú ọ̀kan kan tí a tún ní láti máa mójútó agbọ́dọ̀ máa ní ojú kòkòrò láti lo àsìkò wa so láti tètè fèsì rí àǹfààní kankan sí ní àbá tí wọ́n rí pé ní láàrin ìṣẹ́jú méjì ó sì yẹ kí n lè rí nǹkan kan sí o àbí láàrin wákàtí kan yìí ó sì yẹ kí n lè lò fún nǹkan kan o alan 30 minutes sí ó yẹ kí n lè rí jàǹfààní kan de yóò try láti mọ ní ojú kòkòrò láti lè rí àsìkò yẹn so yẹn ló fà tó fi jẹ́ pé náà àǹfààní ńlá tó ṣe pé ní wọ́n ti lọ eléyìí ni àwọn ni wọ́n kà púpọ̀ níyìí tó ṣe pé ní wọ́n fi gbé ní tí ó lágbára kalẹ̀ fún wa nínú ẹ̀sìn wọn kò ń jọ kún bí àwọn látara àwọn ìgbìyànjú wọn wọ́n ti àwọn oríṣiríṣi tírà tí àwọn afá ṣe kalẹ̀ fún wa tí à ń kà tá sì ń wúlò fún al-umma lẹ́nu látara ojú kòkòrò táwọn yìí ń ní sí lílo àsìkò wọn ọ̀yẹ́ abáṣọ ohun tí wọ́n lò náà láàrin inú wọn ọ̀yẹ́ tó ṣe pé ní gbogbo tó lò láyé náà kò ju nǹkan 50 years náà lọ wọ́n bẹnu wọn tó ṣe pé kò ju nǹkan 60 years náà lọ ó dà kó jẹ́ pé èèyàn lo 40 ó dà kó jẹ́ pé èèyàn lo 80 gan pàápàá wọ́n ti àṣàrí pé ní gbogbo 80 years tó lò nílé ayé ẹ̀ rí pé ní ó lò ó sì fi ṣàǹfààní fọ́mọ èdè ènìyàn wọ́n ti ó dà gan gbogbo tẹ́lómi lò gan pàápàá ó lè má tó 40 years ó sì gbé àwọn kankan tó sì kó lágbára kalẹ̀ fọ́mọ èdè ènìyàn wọ́n kọ oríṣiríṣi àwọn tírà wọ́n gbé kalẹ̀ oríṣiríṣi àwọn kan tó sì fọ́mọ èdè ènìyàn yóò máa ṣàǹfààní lẹ́yìn ìgbà tí àwọn bá wọn tó pàtàkì jùlọ mùsùlùmí àti so nínú Ibn Taymiyyah alápẹ̀jọ́wẹ̀ olùwàlẹ̀ Sheikh al-Imam an-Nawawi gbogbo àwọn eléyìí àwọn afáàní ńláńlá tó ṣe pé ní irú àsìkò táwọn náà lò àti sọ fún wa sẹ́yìn rí àti àsìkò táwọn lò wọ́n dídí àsìkò àná àwà lọ́dọ̀ wọn kò ju àná àwà lọ́dọ̀ wọn àsìkò kan wákàtí kan lọ́dọ̀ wọn ọ̀nà ní wákàtí kan lọ́dọ̀ tiwa náà àwa gan ló tún wáyé ká rí àǹfààní àsìkò ń lò ju títí wọn lọ mo síbẹ̀síbẹ̀ náà títí wọn láǹfààní ju tiwa lọ tún ọlọ́run tó fàlù báràkà sí ju tiwa lọ sọ látara pé ní wọ́n ní ojú kòkòrò àti lo àsìkò yẹn fún nǹkan kan nítorí àwọn tí wọ́n ń bọ̀ wá kí ni táwọn náà fẹ́ gbèsè àwọn náà gbọ́dọ̀ ní ojú kòkòrò sí ìmọ̀ pàtàkì jùlọ fẹ́ni tí ó bá tiẹ̀ fẹ́ wá mímọ̀ yẹn gbọ́dọ̀ ní ojú kòkòrò Abdurrahman bin Imam bin Hatim Ar-Razi afáyé òní tí a mọ̀ sí ẹni tó ṣe pé ní ó ṣe al-jarh wa at-ta'dil al-jarh wa at-ta'dil wọn ní tíra tó ṣe pé ní ó ń sọ fún wa ní ó ń jẹ́ ká mọ̀ nípa àwọn ẹni tó ṣe pé ní wọ́n gba ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam wa ọ̀yẹ́ bó ni wọ́n ṣe dá sí èèyàn dáadáa níbi èyí tó jẹ́ dáadáa nù àtàwọn tó ṣe pé ní akàlẹ́mọ́ ni wọ́n ń ṣe èèyàn látara pé ní ọ̀nà tíra náà jẹ́ tíra tó ṣe pé ní ó kójọ sínú bó ni a sì mọ àwọn tó ṣe pé wọ́n gba hadisi wa ní ṣókè àti sàhábì ni tábìín ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti ṣe ẹni tó ṣe pé ní tó bá gbọ́rọ̀ wá ẹni tá gbọ́rọ̀ ká ọ̀rọ̀ ẹ̀kún ni àbí ẹni tó ṣe pé tó bá gbọ́rọ̀ wá kì í ṣe ẹni tá lè gbọ́rọ̀ ẹ̀kún ìṣesí wo ni ń bẹ fún wọn irú ìwà wo ni ń bẹ fún wọn kí ni tọ̀bí àwọn kí ni ebó làwọn èèyàn sì mọ̀ wọ́n sí àti wọ́n jẹ́ tírà ńláńlá nítorí pé ní ìmọ̀ ojúpọ̀nà ìmọ̀ ńláńlá nítorí pé làwọn fi mọ̀ bẹ́ẹ̀ àdéhùn yìí ṣe yẹ ká kà kún àbí kò yẹ ká kà kún sí ilé nítòótọ́ àdìsí ànábì ló sọ bẹ́ẹ̀ àbí ànábì kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣiṣẹ́ lórí ojúpọ̀nà àdéhùn tí tó fi pinnu wọn gbà wá tó fi di ọ̀dọ̀ tiwa yìí náà so lásìkò tá ń lò yìí àti tí àwọn tó ṣe pọ́n tó ń bọ̀ lẹ́yìn padà máa jàǹfààní ẹ̀ àti so ní tíra yìí kò jọ sínú kí n ta fẹ́ fàyàn bẹ́ẹ̀ náà ni pé ní a kàn mú ilé ìlápẹ̀júwe ni o
afa tó sì tírà yìí tí a mọ̀ sí Abdulrahman bin al-Imam Abi Hatim ar-Razi ó ṣàlàyé ààrẹ nígbà tí ń fi ń gba àwọn tírà tí fi ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ afa rẹ̀ ni wọ́n ń sọ ojú kòkòrò tóun ní sí ìmọ̀ àti ọ̀nà tóun fi ń gbà kó ń tóun kójọ ní mímọ̀ tó fi wọ́n di pé ní òun rí iṣẹ́ òun gbé jáde fáráyé òní àti ojú kòkòrò tó sọ pé ní látara ojú kòkòrò ìmọ̀ ojú kòkòrò sí ìmọ̀ ní gbogbo ìgbà so wọ́n sọ fún wa pé ó nígbà mìíràn tó ṣe pé rubbama kana ya'kul ń sọ nípa àfa rẹ̀ ni ìpè nígbà mìíràn tó ṣe pé àfa òun ó lè máa jẹun lọ́wọ́ báyìí wa akra'u alayhi òun ó sì máa ka tírà fún òun máa ka kéwú fún ó ní wa yamshi ìgbà mìíràn tó ṣe pé náà fóun mọ̀ rìn orí rìn ni ó mọ̀ wà báyìí tí ó máa lọ wa akra'u alayhi òun ó sì máa ka kéwú fún sọ̀rọ̀ tó bá tó ń rí pé ní àfáwọn rẹ̀ pé ní wọ́n tuntun yadkhulul khala ìgbà mìíràn gan tó bá yẹ pé ń lọ sí tọ́lẹ̀tì ilé ìgbọ̀nsẹ̀ ní ń lọ wa akra'u alayhi òun sì máa ka tírà fún ó máa ka kéwú fún ìgbà mìíràn tó bá fẹ́ wọlé báyìí ni òun tó lọ bá wọ́n tó ka kéwú fún ìgbà mìíràn tó ṣe pé tó bá kàn lóhun kàn gbàgbé nǹkan kan wà nǹkan kan nínú yàrá láàrin ìgbà tí máa ń wà mí ṣe ń wà náà lòun tó máa ka kéwú fún títí bóun ṣe ń ṣe ni fi talabi shay'in àbí fi talabil ilm ó bá jókòó ni tó bá rìn ni tí máa ń lọ ni tó bá ẹni àsìkò jẹ́dẹ̀ díẹ̀ tó bá tó rọra yọ kó tó rìn pé ilé àsìkò kan náà sì ni wọ́n tó takọ́rọ́ síwájú ẹ̀ wọ́n tó ń kà fún un bóun sì wọ́n ń bá lọ ní títí wọ́n ní fakanat thamarata hadha al-majhud wọ́n gbogbo ìgbìyànjú tó ń wá ń ṣe òun pátá láti ìgbà náà ó ní wa hadha al-hirsa ala istiglal al-waqt àti ìlójú kòkòrò ohun tó ń ṣe lórí wípé ní òun fẹ́ kásìkò kankan kó kásá àwọn lọ láláyé ní jásí pé ní òun fi ṣe àǹfààní ó ní èso rẹ̀ òun náà ní àwọn nǹkan tí òun gbèsè ní tírà nínú àwọn tírà tó sì gbèsè ní tírà tá a dárúkọ ẹ̀ wọ́n la pè ní al-jarh wa at-ta'dil jarh wa at-ta'dil tírà ńláńlá ni ẹyọ kan rẹ̀ gbàngbàngbà báyìí ni ó wá ṣe sí 9 mujalladat ẹni pé ní gidigbe ìgbì mẹ́rin ìdí mẹ́sàn-án wọ́n ti ní bẹ fún ẹyọ kan lásán ní tó tóbi gan ni wọ́n sọ fún ẹ pé so bó ṣe wá lọ ní títí tírà náà ó popular dáadáa náà wáyé tó ṣe èyí tó kéré tírà tafsir ó sì tafsir ní tó ṣe pé ní mujalladatu tí ń bẹ fún ọkọ̀ tí ẹ lọ́nkà ó pọ̀ jabrata gẹ́gẹ́ bákan náà ó ṣe tírà fi sanad èyí tó ṣe nípa sanadu yẹn fi alf juz'in kọ̀ọ̀kan nígbà tá a bá bẹ̀rẹ̀ sí ká ó alif ṣe pé tó lágbára ní alif ní 1000 báwọn àfáà sí lọ́nu tábà tó mú àfáà míì náà tá a bẹ̀rẹ̀ sí ká gẹ́gẹ́ bí Ibn Taymiyyah àtàsọ lẹ́ẹ̀kan gbogbo náà la mọ̀ Majmu' al-Fatawa àti àwọn tírà ńláńlá ni tó ṣe pé ẹyọ kan rẹ̀ àmọ́ bó ṣe tó àwọn ọmọ iye ìdí kọ̀ọ̀kan bó ṣe tó pé ní ó lé 30 ẹyọ gbogbo yìí ń wá bó ṣe wá wà ẹyọ kan làákàkún nínú àwọn tírà ti ṣe Ibn Taymiyyah sí àti àwọn ẹ̀mí kọ̀ọ̀kan náà bẹ́ẹ̀ ní tàbẹ́fà yọmọ látara pé ní àsìkò táwọn eléyìí lò wọ́n rí pé ní àwọn òfàsìkò kan lè láì ní jẹ́ pé ní látara ojú kòkòrò bó làwọn ṣe tètè fẹ́ utilize time àwọn tí òfin ní jẹ́ pé ní kàn lọ lásán gbọ́nà àfáàmì tó ṣe pé ní tàlejò bá wá bá gan níbi títí ń kọ̀ nǹkan bàbí ń ka nǹkan ni àlejò tó bá bá ń gbà tó bá rí pé kò tiẹ̀ yẹ sóhun bí ṣe ń ka nǹkan ni làwọn ń sọ̀rọ̀ tí ń kọ̀ nǹkan yóò tún mọ̀ pé ìdàpẹ́lẹ́ yìí ò ní àsìkò fún yóò sì yà fílẹ̀ tí torí ẹ̀ padà sọ fún wa pé lómi ó sọ pé ní àwọn ọ̀rẹ́ àbáwọn kankan ni wọ́n ń ba táìmù òun jẹ́ ẹnìkan kò ba táìmù jẹ́ nítorí àwọn náà bá wá láti ba táìmù yẹn jẹ́ wọ́n ló gbìyànjú láti lépo protect àbí ó sọ àsìkò títí ẹ̀
wọ́n lórí pọ̀ ó jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀ pé ó lásìkò wọn náà mọ̀ pé lágbájá ẹ bá lọ bá ń sìn kò ráyè fún yín o ìsìn ẹ̀rí tí ó jẹ́ pé ní tírà kan ní ń kà àbí ń ka Kùránì sọ̀rọ̀ ẹ̀ ń jásí pé ní inú àwọn kan tó ṣe pé ní àmójútó èyí ó try kó jẹ́ pé yóò mọ̀ ní ojú kòkòrò láti lo táìmù ẹ̀ so ìyẹn mọ̀ sí sábà mọ̀ ṣẹlẹ̀ látara yìí pé ní kéèyàn mọ̀ fi wá kéèyàn mọ̀ lórí pé ní òun improve ní ìmọ̀ àwọn ojú ọ̀nà mọ̀ pọ̀ jaburata oye tó ṣe pé ní mùsùlùmí gbọ́dọ̀ jáde fún torí ẹ̀ ló jẹ́ pé nínú àwọn kankan tó ṣe pé ní ọ̀nà tí a mọ̀ tún fi já sí pé ní a lo àsìkò wa dáadáa tó rò papọ̀ mọ́ èyí tí à ń sọ ẹ̀ wọn náà ní pé ní kéèyàn jáde al-khuruj fi talabil ilmi ìjáde fún ojú ọ̀nà ìmọ̀ àti akọ̀nra sọ pé títà lákọ̀ọ́kọ́ kó ń bẹ́ẹ̀ ń gbàgbé pé ní ojú kòkòrò téèyàn bá ní láti fi lò láti lo àsìkò ẹ̀ náà ni yóò fẹ́ gbìyàn lọ síbi pé ó yá kókó jáde fún ìmọ̀ nítòótọ́ ìjáde fún ìmọ̀ ọ̀nà kan ni tó ṣe pé ní a lè kákún ohun gan tí ẹ fi ń dájú fọ́mọ ìdí ènìyàn kó jásí pé ní wọ́n fi ń lo àsìkò rẹ̀ kó kẹ́kọ̀ọ́ ìmọ̀ pọ̀ jaburata fíìdì ìmọ̀ pọ̀ jaburata ìmọ̀ tó lọ pẹ̀lẹ́sìn ni ìmọ̀ tó lọ pẹ̀lú bá a ṣe gbéde ni ìmọ̀ tó lọ pẹ̀lú tó rò papọ̀ bá a ṣe tọ́ ni ìmọ̀ tó lọ pẹ̀lú ọ̀rọ̀ nípa ayé gan fúnra rẹ̀ ni ìmọ̀ tó lọ pẹ̀lú sáyẹ́ǹsì tó lọ pẹ̀lú ètò ayé bó ṣe mọ ayé bó ṣe gbé ayé kalẹ̀ àti bẹ́ẹ̀ lọ ìmọ̀ pọ̀ jaburata so ó pọ̀ débi pé kí ọmọ ìdí ènìyàn ò lè wá mọ̀ tán kéèyàn kúkú wá try láti ní kó jẹ́ pé yóò lu ọ̀pọ̀lọpọ̀ yìí tọ́lọ̀ bá ní kó rí ń bẹ̀ láti yóò gbìyànjú láti wá ìmọ̀ àti ìwá ìmọ̀ yẹn gbogbo àti bá ń lo láìfù ẹ̀ ní fi ń wá mímọ̀ yẹn nǹkan ńláńlá ni nítorí pé ní ó ti jáde fẹ́ni tó ṣe pé ní ó ti fi àsìkò ẹ̀ ó ti sacrifice àsìkò ẹ̀ fún títí nǹkan pè ní ìmọ̀ eléyìí yóò lè fà á kó jásí pé ní bí ṣe ń lọ bí ṣe ń ṣe ó ti yé gbogbo bí ṣe ń lọ bí ṣe ń wá mímọ̀ àti bí ṣe ń kọ́ ẹ̀kọ́ rẹ̀ wọ́n dàgbà tó bá padà di ẹni tó ṣe pé òun náà tó ń padà kọ́yàn náà ni nítorí ara gbéyàn sí tó ń wá ìmọ̀ náà nítorí pé ní èèyàn máa lékún ní látara pé tó ń fi ń kọ́yàn náà ni èèyàn lè rí ìmọ̀ tán àti wọ́n kàn ní mọ́ hawala ilma jami'an ahadun kò sẹ́nìkan tó lè kó owó ìmọ̀ jọ tán ṣùgbọ́n ìdí yẹn bá rí òun náà tí bá fi ń kọ́yàn náà òun náà tó máa lékún ní mímọ̀ náà nítorí fàyọ́mẹ̀ náà ni pé ní ìlú láìfù ẹ̀ fi sabili láti ṣe láti talabil ilm àfi nashrihi ọ̀nà kan nínú àwọn ọ̀nà tó ti pé èèyàn máa fi lo àsìkò ẹ̀ tí a bá padà dé àpàrà máa fún wa ní àlàyé lórí ẹ̀sìn. Assalamu alaikum warahmatullah.